رحمه الله: اعلم أرشدنا الله وإياك أنه يجب على كل مكلف أن يعلم أن الله عز وجل واحد في ملكه، خلق العالم بأسره، العلوي والسفلي، والعرش والكرسي، والسماوات والأرض وما فيهما وما بينهما. جميع الخلائق مقهورون بقدرته، لا تتحرك ذرة إلا بإذنه، ليس معه مدبر في الخلق ولا شريك في الملك، حي قيوم لا تأخذه سنة ولا نوم، عالم الغيب والشهادة، لا يخفى عليه شيء في الأرض ولا في السماء، يعلم ما في البر والبحر، وما تسقط من ورقة إلا يعلمها، ولا حبة في ظلمات الأرض، ولا رطب ولا يابس إلا في كتاب مبين. أحاط بكل شيء علما، وأحصى كل شيء عددا، فعال لما يريد، قادر على ما يشاء، له الملك وله الغنى، وله العز والبقاء، وله الحكم والقضاء، وله الأسماء الحسنى، لا دافع لما قضى ولا مانع لما أعطى، يفعل في ملكه ما يريد، ويحكم في خلقه بما يشاء، لا يرجو ثوابا ولا يخاف عقابا، ليس عليه حق يلزمه ولا عليه حكم، وكل نعمة منه فضل، وكل نقمة منه عدل، لا يسأل عما يفعل وهم يسألون، موجود قبل الخلق، ليس له قبل ولا بعد، ولا فوق ولا تحت، ولا يمين ولا شمال، ولا أمام ولا خلف، ولا كل ولا بعض، ولا يقال متى كان ولا أين كان ولا كيف كان ولا مكان، كون الأكوان ودبر الزمان، لا يتقيد بالزمان ولا يتخصص بالمكان، ولا يشغله شأن عن شأن، ولا يلحقه وهم، ولا يكتنفه عقل، ولا يتخصص بالذهن، ولا يتمثل في النفس، ولا يتصور في الوهم، ولا يتكيف في العقل، لا تلحقه الأوهام والأفكار، ليس كمثله شيء، وهو السميع البصير. العقيدة المرشدة. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله على نعمة الحياة والعافية والإسلام، والصلاة والسلام على خير خلق الله محمد المصطفى صلى الله عليه وعلى آله وصحابه وسلم. adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní ìṣẹ̀mí, tí ó sì fún wa ní àlàáfíà, tó sì yọ̀ǹda kí a máa jẹ́ ọmọlẹ́yìn ànábì Muhammad. Ọba náà ni a dúpẹ́ fún, kí Ọlọ́run kí ó dákun kí ó gba ọpẹ́ wa ní ọpẹ́ fún wa. Àwọn èrè àti ìbùkún tí èèyàn máa ń lẹ́yìn ọpẹ́, Ọlọ́run kó fi kárí gbogbo etí tí ń gbọ́ àti gbogbo ojú tó ń wà kárí kí gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Ní ìjókòó wa tèní tí ó jẹ́ ìjókòó ìkọ́nilẹ́kọ̀ọ́, ìkọ́ni mímọ̀ àti ìfi ọ̀rọ̀ ẹ̀sìn yéni ní yékéyéké, tí kò ní sí èméjì nínú ọkàn ẹni lẹ́yìn ìgbà tí èèyàn bá ti gbọ́ tí àwọn bàbá wa al-Mufti tán jẹ́ Mufti Diyar fún ilẹ̀ Yorùbá lápapọ̀, tí wọ́n ń ṣàlàyé fún wa nípa àwọn ohun tá bùkátà sí kó yé wa nípa ẹ̀sìn wa, pàápàá jùlọ ọ̀rọ̀ nípa kí ló ń lọ láyé àti kí la wà ní kí la dojúkọ báyìí, nípa afẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, afẹ́ wọnú àwẹ̀. A ti gbọ́ àwọn apá kan nínú àwọn ọ̀rọ̀ yìí ní ìjọ́ mélòó kan sẹ́yìn,
tí a sì rí feedback lọ́dọ̀ àwọn èèyàn wa ìyẹn ni wípé àwọn nǹkan tí a jẹ́bọ̀ látọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n wo àwọn prógámù tó sì gbọ́ tá a sì rí wípé ní ó tún kó àwọn apá kan nínú àwọn nǹkan wọ̀nyí tí a fẹ́ fi rinlẹ̀ fún wa ọmọ bá wa àwọn náà ni a wà pẹ̀lú wọn lénìí Maulana Sheikh Alhaj Abdulrazak Ishola adamallahu hayatahu wa dawlatahu kí wọ́n bá wa sálámà sí gbogbo àwọn etí tó ń gbọ́ àtọ́jú tó ń wò wá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ní èní ibi tí a fẹ́ yà sí kò jìnnà púpọ̀, à ń fẹ́ àlàyé kíkún lórí ẹ̀ gẹ́gẹ́ bí àwọn èsì àti àwọn feedback tí a rí lọ́dọ̀ àwọn ènìyàn. Wọ́n ní a mọ̀ wípé tá bá fẹ́ wọnú àwẹ̀ ìpìlẹ̀ mẹ́ta náà ní ń bẹ fún wa látara hadith Ànábì wa Muhammad tí ó pọ̀ rẹpẹtẹ tí a kà yẹn tí Ànábì sọ fún wa pé sallallahu alaihi wasallam sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi. Àwọn hadith yìí pọ̀ bẹ́ẹ̀ èmi ń bẹ náà hadith pé ikmalul idda káka òǹkà kó pé 30. Ẹlẹ́kẹta ni hadith tí nasu faqdiru lahu tó wà nínú ẹ̀. Àwa rí pé láàrin mẹ́tẹ̀ẹ̀ta yìí tí ó common nígbà ayé Ànábì náà ni kí wọ́n wá oṣù kí wọ́n fojú rí. Ǹjẹ́ ó rọrùn fún wa láti wá fi al-hisabatul falakiyya ká fi pààrọ̀ ruya al-basariyya tí ń bẹ nígbà ayé Ànábì wa Muhammad? Afẹ́kí àbá mufti kí wọ́n fún wa ní àlàyé ní orí ẹ̀kọ́ lọ́njẹ́ àrímọ̀ pẹ́. Alhamdulillahi rabbil alamin. Wa salatu wa salamu ala ashrafil mursalin Muhammad wa ala alihi wa sahbihi wa sallama tasliman. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba. Alhamdulillah. A kí gbogbo ẹ̀yin jama lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo àwọn bàbá wa ní rabitatul a'immati wal ulama'i fi biladi Yorùbá látọ̀rí bàbá president general bàbá the grand patron fún League of Imam and Alpha bàbá wa agbọ́tọmọ kékeré Darullah hayatu àti bàbá wa lọ́sùn bàbá wa ní Ondo Dr. Abdulhakeem Yahya Akorede bàbá wa ní Ogun State bàbá wa Sadala Bangbola bàbá wa tí wọ́n represent tán jẹ́ chairman League of Man Alpha ní Lagos State bàbá Saifuddin olówó oríbí a kí gbogbo wọn a kí bàbá wa àfáàgbà fàkí ul-umma fàkí ul-asri ẹni tọ́rọ̀ bá yé gbogbo eléyìí tá à ń ṣẹ̀ṣẹ̀ wá ń kóra wa sí yọ́yọ́ yìí ẹwà tíjọ́ tí wọ́n ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tó já sí pé ní àfáà tí màá yíya Ọlọ́run bá bẹ pẹ̀lú ẹ̀ kò lè tẹnu bọ́ kó jáde ń bẹ̀ mukarraman mu'azzaman. So mo kí wọn bàbá Fadilatu Sheikh Habibullah Adam Abdallah Al-Ilori tó jẹ́ chairman board of trustee fún League of Man Alpha. Mo kí gbogbo àwọn olóyè rábítà tó kù pàápàá jùlọ ọ̀rẹ́ mi the secretary general mo kí wọn púpọ̀ mo kí àwọn olóòtú méjèèjì náà àwọn ìmáàmù méjèèjì tán jẹ́ olóòtú. Inú mi dùn pẹ̀lú program tá a ṣe ní ìjàrún feedback yẹn ó wà encouraging ó fi hàn yí pé ní ọ́fíìsì Maktabul Iftai in tó wà fún ọ́fíìsì ọ̀nà ní irshad tenwir tawiyya wal ifta àwọn nǹkan tí ọ́fíìsì ifta wà fún ẹ̀ kí ẹ̀ enlightenment yìí tá a ṣe ń jẹjọ enlightenment ni torí pé release ti jáde a sì ti sọ ìdájọ́ tọlọ́run tànábì nínú release akóòtì àyà Kùránì akóòtì àdísì. So eléyìí tá a wá ṣe ń jẹjọ yìí enlightenment tẹnuwéèrú ni wọ́n ń pè é àbí tawiyya awareness ni wọ́n ń pè é. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run Ọba. Alhamdulillah. A tún wá rí i pé ní nínú àwọn nǹkan kan bẹ tí ò tún àwọn èèyàn tí ò yé tẹ́lẹ̀ kódà nínú àwọn èèyàn ọmọ ìyá wa wọ̀nyí tó já sí pé ní gbogbo tí wọn ò ju líle kókókókókó lọ as if bẹ́ẹ̀ ni pé ní
certificate àlìjẹ́nà àwọn ní ànábì kó lé lọ́wọ́ ńgbà tí ó kú láyé arínú wọn tọ́rọ̀ náà ti yé a sì nínú wọn tó sì tún wà lójú kan náà a fẹ́ tàmọ́lẹ̀ sọ́nà méjì ń bẹ tó bá rí bẹ́ẹ̀ tí ò bá sí nǹkan mí ń bẹ tí ò bá sí nifak agabagebe níbẹ̀ tí ò bá sì sí aljahala àìmọ̀kan níbẹ̀ tí ò bá sì sí wípé bóyá ó ní nǹkan míì lẹ́mìí àwọn fẹ́ dàlúrú ni tí ò bá sí ń bẹ̀ ibi torchlight tá a fẹ́ tàn síbi kan lé ní ó yẹ kó tún yé wọn in tí wọ́n ń pariwo ó ní wípé àní kò sírú sáyẹ́ǹsì tó lè wá láyé kò gbọ́dọ̀ replace aslu gbọ́ mi àgbọ́yé ìsàbát fàlàkì àwa wá so ó túmọ̀ sí wípé ní àwọn náà ti gbà yí pé ní lóòótọ́ àwọn sàhábà ò mọ ìsàbátù fàlàkìyà wọ́n ti gbà nìyẹn now kò wá lè replace aslu èwo ni aslu tàbá bèèrè ní sẹ èwo ni aslu fún ààwẹ̀ gbígbà òun náà ni Ru'yatul Hilal àyíbẹ̀kọ́ aslu tí wọ́n ń pariwo nìyẹn fantastic jazahumullahu khairan ọlọ́run kó san gbogbo wọn lẹ́san dáadáa àtàwa náà wasila means àti gáyà ends sababun wal musabbib kágbáwẹ̀ òní gáyà kágbáwẹ̀ òní kíni òní ends ìtọ́lọ́hun torí ẹ̀ pé ìtànẹ́bí fi ń torí ẹ̀ pé ní súnmú lérú yàtì yìí wàftírú lérú yàtì yìí kí ni end ibi tí kíní yẹn lọ kágbáwẹ̀ àwẹ̀ gbígbà òní gáyà àmọ́ mínsì tá máa fi bẹ̀rẹ̀ àwẹ̀ ló jẹ́ mẹ́ta so mínsì tá máa fi bẹ̀rẹ̀ àwẹ̀ yìí nínú àánú tọ́lọ́run ṣe fún gbogbo mùsùlùmí ó ní wípé ìtọ́ ń pè ní ìpìlẹ̀ tá a bá fẹ́ wà sincerity pẹ̀lú ara wa èmi ní ìrun èmi ní àwẹ̀ èmi ní zaka èmi ní hajj kódà ìmánì gan fún ara rẹ̀ ó kó sínú rẹ̀ àmọ́ ká fi yẹn lẹ̀ ná kó lè yanjú tó dálómi tẹ́ ẹ̀ bá calm down sísàlẹ̀ dẹ̀ndẹ̀lẹ̀ ọ̀rọ̀ oníye mushahadatu al-alamati al-kauniya òun lọ́lọ́run ro ìyẹn ni pé ní gbogbo àwọn àmì tó jẹ́ àmì títí world oòrùn òṣùpá méjèèjì àmì ni káwárí méjèèjì yìí òun ní ìpìlẹ̀ ẹgbààwẹ̀ òun ní ìpìlẹ̀ ẹkírun ní mọ̀ bẹ́ẹ̀ àgbọ́yé ó ní ìpìlẹ̀ ló jẹ́ pé Hilal ìbọ̀lá ta ló ní Hilal sí bọ́lọ̀ ló ní aláàmà mi náà aláàmà tí kà oníyàkọ́ ni so oòrùn ta ló ní ọlọ́run ló ní aláàmà mi náà aláàmà tí kà oníyàkọ́ ni ọlọ́run wá táìzì ọlọ́run wá so ìrun àsìkò gbàtí míǹsì tẹ́ máa fi kírun ó táìzẹ̀ mọ́ oòrùn míǹsì tẹ́ máa fi gbààwẹ̀ ó táìzẹ̀ mọ́ òṣùpá abẹ́ sí pẹ̀lú mi so ó túnmọ̀ sí pé ní aslu nìyẹn àmọ́ míǹsì ìntà bá fẹ́ fi sága sọ wàsílà débi gáyà kìí ṣe ìbáadà tí wọ́n bá lè mú ẹ̀rí kan fún mi gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn pátá ipé ní wàsílà ipé rúyà yóò àìtẹ́yìn ò bá ṣe rúyà kò ní bá dànù àwẹ̀ rẹ̀ ò lè pé nìyẹn ọ̀rọ̀ míì tún nìyẹn now
tẹ́ ẹ̀ bá wá gba títí wípé ní àní sáyẹ́ǹsì sẹ̀ míǹsì ó gbọ́dọ̀ rọrùn fún gáyà ni èyí tó bá rọrùn tá a máa fi débẹ̀ máa wá mú ìyẹn àkọ́kọ́. ẹlẹ́ẹ̀kejì ṣe pé méjì nìyẹn. àkọ́kọ́ tá a bá ní alwasailu alasliya lil ibada òun náà ni alamatu alkauniya. now ẹlẹ́ẹ̀kejì wasila lọ sí bí ìbáadà laysati bí ìbáadà laysati ìbáadà kìí ṣe ẹ̀sìn òun gẹ́gẹ́ fún ara ẹ̀sẹ̀sìn. àwọn tán wá ń tako wípé ní kí ló dé tá a fi fẹ́ fi sáyẹ́ǹsì replace aslu pé ní ẹ fojú wá oṣù àbùsí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. ìgbà tọ́lọ́run pàṣẹ pé kẹ́ kírun ọlọ́run nínú ayé al-Qur'an akimi salata liduluki shams ila gasaki leil nínú ayé mi akimi salata tọ́rafẹ́ nahara wasulafan mina leil. ọlọ́run pa àwọn àsìkò oorun mẹ́rẹ̀ẹ̀rin ó pa á papọ̀ wákàtí mẹ́rẹ̀ẹ̀rin ó pa á papọ̀ sínú ayé yẹn. bẹ́ẹ̀ni àbẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀ni ó rò papọ̀ mọ́ oòrùn kìí ṣòṣùpá. Ànábì Muhammad ìgbà tí ó ṣàlàyé àsìkò kálọ̀léwónú Sahihul Muslim kí ni àdíìsì tó já sí pé ní ìpìlẹ̀ ìrun natural science natural phenomenon ló ta ìrun mọ́. kí ni àdísì náà? Qala Rasulullahi sallallahu alayhi wa sallam. bá a ṣe ń ka àdísì súnmú lérò yàtì yìí náà ló yẹ ká máa ka àdísì bá a ṣe ń ka number 2 ni bá a ṣe ń ka àdísì súnmú lérò yàtì yìí ní ọdọọdún ló yẹ ní gbogbo wákàtí márààrún lójúmọ́ ló yẹ ká máa ka àdísì ká tó kírun. Waqtu zuhr. Ànábì sallallahu alaihi wasallam ó lásìkò ìrun àyílà. Idha zalati shams. ó nígbà tí oòrùn bá yẹ̀ tàrí. Wa kana zillu rajuli katulihi. tí òjìji ẹni tó dúró ó ní kí bòjì rẹ kó ṣe sáìsì rẹ tí ì sí same size pẹ̀lú rẹ. Now ma lam yahdur al-asr. lókun gbàtà lásàrì ò tí wọlé. wa waqtu al-asr. àsìkò alásàrì kò. bẹ́ẹ̀ni. Shafaqul Ahmar kẹ́ tó wá délé òun ni Shafaqul Ahmar ó wọlé. kí ni àsìkò òun amákùrù kí ló rọ̀ mọ́? ó rọ̀ mọ́ kí oòrùn wọ̀. gurub shams. ó rọ̀ mọ́ gurub shams. bẹ́ẹ̀ni. wa waqtu salati. wa waqtu salati al-isha. lásìkò ìṣáì. ila nisfi al-layl. tó lè pọ̀ sí ẹ̀dẹ̀ kí n sáré. Okay. Naam. Wa waqtu salati as-subh. àsìkò orun àsùbá. min tulu' al-fajr. Lénìí tí wọ́n wá ń tako ọ̀rọ̀ nípa tàwẹ̀ tó náà so papọ̀ mọ́. mo sọ kinní kan ní ọ̀sẹ̀ tó kọjá lọ mo ní téèyàn bá ń kà púpọ̀ kò ní kọ̀ǹdẹ́